gbogbo tí wọ́n sọ kó máa kọ́ èmi. ẹ kú jókòó. mo sọ fún ẹ pé kò tẹ̀lé mi wípé mo fẹ́ kó orí àṣírí tó wà níbí. alájọwé. mo kú ẹ̀gbọ́n mi ẹ fọ jẹlẹ ẹ má jẹun ẹ má fọ jẹlẹ. ṣé kò lù sí náà ẹ jẹ fara balẹ̀. ẹ̀gbọ́n mi alágbà mo kú yé. ṣé ti rí nǹkan tẹ̀ ń lọ́nu ṣé ti rí nǹkan tẹ̀ ń jẹ àbí mi ò sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé oúnjẹ burúkú ló oúnjẹ tẹ̀ ń jẹ ń bí gbogbo àwọn oúnjẹ tẹ̀ ń jẹ gbogbo àwọn kinní wà nínú yín o ẹlòmíì máa bẹ̀rẹ̀ sí ní yàgbé ọ̀rìn bí ọdún mẹ́wàá sí i nǹkan ọmọkùnrin ẹlòmíì máa sún mo kú yé ọdún mẹ́wàá sẹ́yìn ìyẹn ló rọ. ẹlòmíì ọjọ́ orí ẹ ti dínkù nínú gbogbo nǹkan tẹ̀ ń kó jẹ èmi ò tí ì mọ̀ ẹ́ tó ṣe wọ mi ò mọ̀ ẹ́ tó ṣe òótọ́. mo dára ìsọtẹ́lẹ̀ ó ti àfẹ́ tì wọ́n àwùjọ ìlú. ẹ bá ń gbọ́ lọ tóbi Allahu Akbar. mo kú. ọgbẹ́ ìjẹ nìyẹn. mo tọ́lọ̀ wà lágbàá mi. mo sọ fún ẹ bá ń bẹ bọ̀ bọ́ọ̀lì. 70 years tó sọ 70 years. bíbélì ní kékeré nínú ọ̀rọ̀ mi kò ní ṣe kíni. kò ní lọ láìṣẹ. mi ò gbọ́. kò ní lọ láìṣẹ. ẹ́ kò ní lọ láìṣẹ. Allah 17 years. 17 years àbúrò mi alágbàwí.